ẹ̀tútú yìí. Gbogbo pẹ́pẹ́ àtakò. Gbogbo pẹ́pẹ́ àdínilọ́wọ́. Bí àmì ẹ bá lọ. Ó yá yá. Himo se dabika paidia. Gbogbo pẹ́pẹ́ àtakò. Gbogbo pẹ́pẹ́ àdínilọ́wọ́. Pẹ́pẹ́ ìdíwọ́. Pẹ́pẹ́ àtakò. Níbi iṣẹ́ rẹ. Nínú ìgbéyàwó rẹ. Ó yá yá. Ó yá yá. Pẹ́pẹ́ àdínilọ́wọ́. Pẹ́pẹ́ alátakò. Pẹ́pẹ́ ìlara. Tí a gbé kalẹ̀ síwájú ẹ. Tí ojú dọ́dọ̀ olóore. Ní ọ̀sẹ̀ tuntun yìí. Ó yá yá. Àgọ́ òdì tán fi bù ọ́. The straight body they used to call for you. Àgọ́ òdì tán dàbò ọ́. The straight body they pull on you. Tí ènìyàn gidi ò ṣe rí ọ́. A rí bá ṣe máa lọ lọ sí. Tí olóore ò ṣe rí ọ́. Bẹ́ẹ̀ni fọ́kẹ́rì lọ sí. Iná pa. Iná pa. Iná pa. Iná pa. Iná pa. Àmì ogun. Tó yá pé gbogbo ibi tó bá dé. Anywhere you enter. Ogun náà fi ń lé ọkú ọ̀lọ́dẹ olóore. All that pursue you will pass you away from your people. Tó bá sàmì agbára. If you can say amen powerfully. Ní ọ̀sẹ̀ yìí. In this week. Àmì ogun yẹn lára. Because I'm passing your body. Ó yá kó para. Kó para. Now watch me, Dada. Gbolo kẹrin re. Here is fourth pronouncement. Ìdí olóore nílò lára ẹ. What the benefactor need in your body. Ẹ̀mí mímọ́ kò sọ ọ́ jí. Ó lè fẹ́ lè wọ́. Ìdí aláàánú nílò. What the benefactor need. Nínú ayé ẹ. In your life. Ẹ̀mí mímọ́ kò sọ ọ́ jí. Ó lè fẹ́ lè wọ́. Idea tó nílò. The idea you needed. Tí àwọn èèyàn máa wá ọ kiri. That people will be looking for you around. Mo kéde ẹ̀nú ayé. I announce it in your life. Ní ọ̀sẹ̀ yìí. This week. Ó yá gba ìdíyà náà. Ọ̀rọ̀ tó máa sọ. The word you are going to say. Tí àwọn èèyàn ńlá máa wá ọ kiri. The people will be looking for you. Ọ̀rọ̀ tó sọ. That which you are going to talk about. Tí olóore á máa wá ọ. The benefactor will be looking for you. Tó bá lè ṣí ọ̀rọ̀ agbára yìí. That amen of power. Lóko bábá jọ mọ tẹ̀mí mímọ́. Ó yá fi sí ọlẹ́nu. Gbọ́ o. Listen. Olóore òjijì. A sudden benefactor. Àwọn tó ti gòkè. Those who are counting to the top. Tó fẹ́ gbé àwọn kan dìde. I want to raise some people up. Àwọn tí ó fi ẹbí wọn lẹ̀. Those who are going to abandon their family. Tí ó ràn wọ́n lọ́wọ́. That will help you. Àwọn tí ó fi ẹ̀yà wọn lẹ̀. Those who are going to leave their class. Tí wọ́n wá sí ẹ̀yà rẹ̀. In order to come to your own family. Láti gbé ọ dìde. In order to raise you up. Ní ọ̀sẹ̀ tuntun yìí. In this new way. Ayé rẹ̀ bọ́ sí wọn lọ́wọ́. Àmì méje ló máa fi parí olé. You are going to clown it up with seven. Bí ọwọ́ yẹn méjèèjì sókè. Raise up your two hands. Kí ọdún yìí tó parí. For the end of this year. Àwọn tí ó fi pò ràn ọ́ lọ́wọ́. Those who will help you with post. Àwọn tí ó fowó ràn ọ́ lọ́wọ́. Those who will help you with money. Àwọn tí ó fi promotion ràn ọ́ lọ́wọ́. Those who will help you with promotion. Àwọn tí ó fi connection ràn ọ́ lọ́wọ́. Those who are going to help you with connection. Àwọn tí ó jẹ abánigbẹ́rù. Those who will be the lifter of load. Àwọn tí ó máa kéde àyànmọ́. Those who will be announcing your destiny. Àwọn tí ó introduce you. Those who will introduce you. Tí àmì ẹ bá lágbára. If your amen can be powerful. Tó dẹ̀rẹ́ ní fohùn yìí ránṣẹ́ sí. And you are able to send it back. Lórúkọ bàbá. Name of the father. Tọ́mọ tẹ̀mí mímọ́. Ó yá kẹ́ wá kẹ́bẹ́. Ṣé báyìí ná. Do it like this. Ṣé orí àdúrà.